Welcome to ZZZ TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Subscribe to this channel and press the bell on social media to get notifications each time I post. Okay? Remember, guys. Tinubu olódò rẹ̀ wájú ẹ̀. Àwọn àdúrú ní àjọyà wájú ẹ̀. Tinubu olódò rẹ̀ wájú ẹ̀. Jágà àdúrú ní àjọyà wájú ẹ̀. Jágà Tinubu olódò rẹ̀ wájú ẹ̀. Báwo àdúrú ní àjọyà wájú ẹ̀. Aṣíwájú olódò rẹ̀ wẹ̀yìn ẹ̀ wò. The nation builder.